You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Ọ̀pọ̀lẹ́yìn òdì mo kí wá pé akúbọ̀jọ ọjọ́ ṣeré níbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò yìí. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, mo dẹ̀ kí ẹ̀yin ẹlẹgbẹ́ mi náà. Èmi ọmọ yín náà ni àbúrò yín. Ayé ọpẹ́ yọ. Ayé ọpẹ́ ayọ̀ lọ́dọ̀ tiyín, lọ́dọ̀ tèmi náà, lọ́dọ̀ ti gbogbo wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ìdáwọ́lé wa yọrí sí dáadáa. A nílò ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Èwo la ní ká jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ máa ń bá wa pín ètò, tẹ́ máa ń bá wa tẹ láìkì kẹ́tì ẹ̀ tó gbọ́ nǹkan tá a fẹ́ sọ rárá. Tẹ́ máa ń bá wa tún jẹ́ kí àwọn ẹlòmíì náà rí. God bless you, mo mọ̀ lóore. Ọ̀rọ̀ ṣónúkùn. Inú àwọn ọ̀tá ló máa gbé. Ọ̀rọ̀ tó dáa ló máa ti ẹnu tiwa jáde. Àwọn fídíòs kan wà tá a máa jọ gbé yẹ̀wò. Ṣé mọ̀ wípé èmi ò kí sọ̀rọ̀ kí n má mú ẹ̀rí wá. Àwọn ẹ̀rí wo dẹ̀ la need láti lò ni wípé ká lè ní back of our mind àwa tá a mọ̀ àti àwọn tán tí mọ̀ wípé ọ̀bọ kì í jèrè lẹ́yìn ọkọ̀. Ṣé mo sọ dáadáa? Tí mi bá sọ dáadáa, bá mi correct ẹ̀ lé. Ẹni tó bá lóun wọ Nàìjíríà kò sérè kankan bẹ́ẹ̀. Ìwọ tó bá yìí rọwọ́ mú lọ sẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí ni. Bàbá Ìgbòho dẹ̀ sọ ọ́. Ìgbòho sọ pé kí ni nǹkan tí ọmọ Yorùbá fẹ́? Àwọn ìyá wa tó ti ń dolóṣó. Àwọn boys tó yẹ kán ṣiṣẹ́. Àwọn ìyá tó yẹ kán máa gba pension. Kí ni ọ̀rọ̀ Yorùbá nation kí ló fi wáyé? Torí kí ni bàbá Akíntóyè kí ló fi dìde? Torí kí la fi ń retí wípé Ọlọ́run jẹ́ kọjọ́ ọ̀la wa, jẹ́ kó dà lójú ayé wa àti lẹ́yìn wa. Kí ló fa ìgbésẹ̀ tá à ń gbé báyìí? Ẹ wá máa wo àwọn fídíòs yẹn wípé ọ̀bọ kì í jèrè lẹ́yìn ọkọ̀ tó ló máa padà forí gbálẹ̀ ni. Ìwọ tó bá sọ pé oyè nígbàgbọ́ lórí wọn Nàìjíríà. How many years là ń lọ ń sìn? Wọ́n ti ń lọ sí 2 years tó ń lọ ń sìn. 2 years ló ń lọ yìí. Àníyé máa sọ. Oh no. Comment kan tí mo sọ fún yín pé mo kà ó dàbí kí mo ṣe before fídíò eléyìí náà. Tí mo sọ ń bẹ̀ sorry. Tí ọ̀kan ní nígbà Buhari kí ló ń ṣe? A ṣe gudugudu méje. A ṣe gudugudu méje, a ṣe yàyà mẹ́fà nígbà tí Buhari táàdé tí ìpanu mọ́. Tó rọ́wọ́ wa, wọ́n ní tọ́wọ́ ẹ̀ ò bá ti kù dáwò kó má béèrè kú tó pa bàbá ẹ̀. Yes, ọwọ́ wa tó tẹ ìkudà pé tí ìtẹ́tán débi tá à ń fẹ́. Gbogbo ayé ló mọ̀ kí ló ń jẹ́ Yorùbá nation. Wọ́n mọ̀ wípé àwọn kan wà tó ń pera wọn ní ọmọ Yorùbá. Gbogbo àgbáyé ló ti mọ̀. Tó bá níwọ Nàìjíríà, tí fọ́rínà 10 tó bá dúró, tí ọmọ Nàìjíríà 5 bá wà ńbẹ̀, àwọn 10 yẹn 8 nínú wọn máa béèrè wípé Nàìjíríà, Lagos, Yorùbá. Torí pé kí ni Ọlọ́run ó dá wa pé ni. But àwọn ayé ló fẹ́ yí kádàrá yẹn, wọ́n fẹ́ yí lọ sọ́nà bòmíì, bọ́lọ́run ò ní fún wọn ṣe. Àwọn tó ti gbà wọn gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ wọn Nàìjíríà kò lè sí èpè kọ́. Ó kàn wá ṣe ni láàánú fún àwọn tó jẹ́ wípé ìlú òyìnbó gangan làwọn náà wà. I don't really know. Bóyá ó tún fi ń ṣèkà ní o. Bóyá torí wípé kò kàn mí because púpọ̀ nínú àwọn tá wà nílùú òyìnbó ló ṣe pé kò kàn mí. Kí ló kàn mí? Èmi ti kúrò ńbẹ̀. Ara ò dẹ̀ rọ́kun, ara ò rádìyẹ. Gbogbo àwọn tán kúrò náà tó ń wọnú ìlú òyìnbó náà wọ́n ṣe báyìí. Ṣáwọn ti Canada la fẹ́ sọ ni? Ṣáwọn tó wá sí UK la fẹ́ sọ ni? Àwọn wo la fẹ́ sọ? Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ojú èjè mímọ́ ẹ bá mi parí ẹ̀ ńlẹ̀.
nǹkan tó wà lẹ́yìn ọ̀fà òjé lọ. Kò yẹ rí sìn ó ń ṣe báyìí ẹlòmíì délùú òyìnbó 70% tí wọ́n tún délùú òyìnbó wọ́n tún yìí ń talé fún wọn ní Nàìjíríà sẹ́ǹdì owó ẹ̀ sílùú òyìnbó torí pé nǹkan tí wọ́n expect kan ló bá bó ṣe sọ pé ẹ máa bọ̀ ẹ tó bá dé bí wàá kàn bẹ̀rẹ̀ iṣẹ́ tó bá ṣe àti ríṣẹ́ sìn gan báyìí ni àti sanwó school gan short ẹ jẹ́ ká jọ wo fídíò yìí tẹ́ bá wo fídíò yìí lọ a máa lè understand àwọn ibo ni mo ti ń bọ̀ ibo ni mò ń lọ kẹ́ wá máa bá mi fi lẹ̀ nínú comment section ojú wo lẹ fi wò ó báwo lẹ ṣe rí sí tó bá jẹ́ òtítọ́ àdòdòdò ni wípé eléyìí ó dáa o because bọ̀bọ̀ kan náà wà ń bẹ̀ ó parọ́ ó wà lẹ́gbẹ̀ẹ́ títí ó ń gbowó ibi tá a dẹ̀ ti rí oh my god mo tún rántí tá a ti rí àwọn àmì àmì kẹ wá wo nǹkan tí àmì tó ṣe ẹ wá wo in short ó yẹ kójú máa tìyàn ni kó fọwọ́ máa bójú báyìí pé wọ́n bá níbo ló ti wá kó má ní Nàìjíríà tó irú fídíò yẹn kò yẹ kó jáde lọ bá àwọn ènìyàn tó rán wọn mọ̀ pé lóṣìṣẹ́ àti òdodo no way kẹ wo àmì tó wà nínú uniform kẹ wo nǹkan tó ń fi uniform ṣe eléyìí yàtọ̀ sí wípé wọ́n tún lọ ń tọrọ owó lẹ́gbẹ̀ẹ́ kẹ wo nǹkan tó ń fi uniform ṣe ìgbà tí mo kọ́ ni mo ní oh my god ṣé iná ò ní gbé àwọn eléyìí bọ́ ibẹ̀ ló ń dá dúró sí bọ́ ẹ jẹ́ kí n lọ gbé wá kájọ máa wò ẹ máa bá mi ká lọ ẹ má gbàgbé láti láìkì fídíò yìí ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ̀sítẹ̀ láì ẹ má gbàgbé láti fi comment tí yín náà sílẹ̀ ojú wo lẹ fi wò ṣó mú yes ẹ dẹ̀ má gbàgbé láti bá wa share ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ẹ má gbàgbé láti bá wa subscribe mo wà ní new page lórí Instagram Ayéọpẹ́ Zabi lórí Instagram ẹ follow mi náà follow yín padà bẹ́ẹ̀ náà ni mo wà lórí TikTok Dr. Zabi lórí TikTok ẹ wá follow mi náà èyí náà follow yín padà gbogbo ẹ̀yin tó wà lórí TikTok God bless you now ẹ máa bá mi. I couldn't help but do this now. No makeup, no nothing, leave it. I was just watching this interview and this guy said some fantastic things. Are you telling me that all that show at the Port Harcourt refinery is in a wash? Listen to Timothy Mubere. He's from the community where that refinery is located. Hear what he has to say. Omo, you mean a wash? You mean they loaded ... Hear it. What we are having in the media space is different from what we have on ground. I can tell it to you on authority as a community person that it was just a mere show we had on Tuesday at the Port Harcourt depot. A mere show in the sense that the Port Harcourt refinery, we call it Area 5, that is the old refinery, is merely on skeletal operation. When I say skeletal, some units were recently brought up and is running. Not the entire unit of the old refinery is functional as we speak. Very slow. I will give them the credit that at least they have started something, but not to say that, according to the chief head of corporate communication of the NNPC Limited, they have put it on the media that they are already producing 1,400,000 barrels per day. That's not the case. That's not true. It's a very big, I don't want to use the word lie, but as an agency that are holding the oil industry on trust for Nigerians, they shouldn't put out some of this information that are not true. The true picture of what happened on Tuesday is that the NNPC has been under pressure to televise to Nigerians that everything is okay, and then that the old refinery has started functioning. I can tell you that the GMD, or the CEO, as it were for now,
was in Port Harcourt since Monday. The other MDs were also in Port Harcourt. The MD of Port Harcourt refinery and those heading the operations department, they didn't sleep through the night of Monday breaking Tuesday because of this whole event they had on Tuesday. What was the true picture? The old Port Harcourt refinery is built with its own utilities, different from the new Port Harcourt refinery. In terms of tank farm, the tank farm that is servicing the old Port Harcourt refinery has a different loading gantry at the depot. The party they had on Tuesday was held at the new loading gantry that is directly connected to the new refinery. And so, how does that work? It's impossible. They went there because the storage facility for the old refinery had some stock, old stock, that has been there for over 3 years. And so what they had, they released that stock and then loaded 6 trucks and then televised it to Nigerians that is the production from the old refinery, Port Harcourt refinery. That is not true. That is not true, Dr. Abate. And so I like Nigerians to know the truth. Okay. But they don't need to believe me, because Nigerians, no matter how you paint the true pictures to them, they get sentimental, they get tribal, they want to whip some sentiment and all that. The product that was loaded, and let it be on record that it was only 6 trucks. According to them, they put so many data out there, but it was only 6 trucks. They were using it to calibrate the new loading gantry. But it's not a new refined product from the old refinery. That is not. I think that is the status we have. As at yesterday, they also loaded. But let me shock you, Dr. Abate. If we are celebrating that the Port Harcourt old refinery is already functional, how come they loaded only 4 trucks of product the whole day? I mean, starting from 7 a.m. that work resumes at the Port Harcourt depot. It was only 4 trucks that was loaded till about 8 at night. Only 4. And these 4 trucks were actually under the loading bay areas. They were loading them, and they say it's automated. How can you have a truck under a bay for more than 6 hours under an automated system? Back in the years, when we had manual loading system, it doesn't take 45 minutes for one 30,000 or 33,000 liters. Oga, good morning. Can you make it? Look at it very well. Madam, let's go to the hospital. No, we won't take you to the hospital. Back out from here, there's nothing that happened to you. Fast. I don't want to forget about Kalika. I will arrest you. I will arrest you. I will forget anywhere. I will arrest you. What are you making? Who wants to know what happened to your hand? Check it. I don't know. Let's go to know. What are you making? Why are you deceiving people? We want to know. Oh yeah, let's go to the hospital. You can't be deceiving people. I can do a rehabilitation. Nothing happened to him. He can't be deceiving people. Well, I want to tell you. Wait. Remove it. Come out from the road. You remove your hand.
Yes. We'll take you to the hospital. You can't be deceiving people. I can do no, you will take it to the office. You can take an office. You take it to the office. Take him to the office. Fast. You can't be deceiving people. Be removing it peacefully. Peacefully remove it. You can't keep deceiving people that you're needy. Shut up. Okay. You can't keep deceiving people that you're needy, and people that need the help will overlook them. See what you used. Come on, keep your hand one place. See what you used. You think you can deceive everybody? So why would you do this? Why? See, keep your hands flat. No, shut up. So what is this? See, what is this? So for how long have you been doing this? Look up. It's over more than 5 years. More than 10 years. So how long? This man, they have a boss or they take it as a profession. How long have you been doing this? 5 years. Okay, we don't have carry life is labor they say the goes on the back. See, that thing. Okay, fine. Hold on. Can I even do two? No. Yes. You want to do it? It's not bros or go on and many. When you making Oh yeah. Oh yeah. Hold this one. All the way to Cavalry. Na Cavalry on the go. So oh yeah. One and not run. No. Where the other colo? Or the other na not robe mona run. Na the dream of that. Where? Yeah, what's our? I mean, yeah, what? Where are Jina? No one knows. This one be gone. What are you on? And I'm on the river. Siam, not the Ìfẹ́lifẹ́li ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà tó tún jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n díje dupò ààrẹ lọ́dún 2023 lábẹ́gbẹ́ òṣèlú PDP Atiku Abubakar òun mà ló ti sọ ògidì ọ̀rọ̀ kan báyìí jáde lẹ́nu rẹ̀. Ó ní tóun bá fẹnu òun góbì fún àwọn ọmọ Nàìjíríà. Ó ní wọ́n lè má jẹ́ ṣùgbọ́n tóun bá fẹnu sọ̀rọ̀. Ó ní kí wọ́n tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun àgbáwí o. Ó ní pẹ̀lú bóun ṣe ń wo ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jù lábẹ́ ààrẹ Tinubu olódàbẹ́ ni wípé ọkọ̀ orílẹ̀-èdè yìí ó ti fẹ́ rì wọnú alagbalúgbú omi báyìí èyí tí ó ṣe àkóbá fún ìlọsíwájú ọkọ̀ náà gẹ́gẹ́ bí Àtíkù ti ń fi èsì sí ọ̀rọ̀ kan tó ń ti ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Tinubu lórí owó kan èyí tí Tinubu tún gbé lọ síwájú àwọn aṣòfin láti buwọ́lù kí wọ́n yá owó ọ̀hún láti ilẹ̀ òkèèrè èyí tó owó náà lọ sí bíi tírílíọ̀nù 2 náírà níbẹ̀ ni Àtíkù ti sọ ó ní bá àbá gbàgbé láìpẹ́ yìí ní àjọ tó ń rí sí ẹ̀yáwó lágbàńláyé IMF ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ló wà ní orílẹ̀-èdè kẹta lágbàńláyé èyí tó jẹ́ tí gbèsè wọn tó pọ̀ jù báyìí ó ní pẹ̀lú rẹ̀ náà ní Tinubu tún gbé ìgbésẹ̀ láti tún yá owó èmí tó jẹ́ owó rọ̀gùnrọ̀gùn. Àtíkù Abubakar ní àwọn aṣòfin náà wọ́n ní òye ẹ̀kúnrẹ́rẹ́ láti ronú wípé ọjọ́ ọ̀la Nàìjíríà ó ti ń mì lògbòlògbò lẹ́sẹ̀ o. Àtíkù Abubakar tó sọ ọ̀rọ̀ náà nílùú Àbújá lásìkò èyí tóun náà ń fi èsì sí ọ̀rọ̀. Ó ní òun rọ Tinubu kó dákun dábọ̀ kó má ba ògo ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ bẹ́ẹ̀ sì ni kó má fi ògo ọjọ́ ọ̀la àwọn ọmọ Nàìjíríà fi yá owó tán lórí owó rọ̀gùnrọ̀gùn èyí tó lóun tún fẹ́ yá
lọ́dún 2024 èyí tó ń kógbá wọlé yìí. Ó ní kí ni ohun tí ìjọba àpapọ̀ tí wọ́n fẹ́ fi owó náà ṣe gẹ́gẹ́ bí ìbéèrè àti ọ̀rọ̀ èyí tí Àtíkù Abubakar tó sọ jáde lẹ́nu. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì alágarí fún ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè yìí tinú ẹgbẹ́ òṣèlú PDP náà, Eyin Olóyè Ọlábọ̀dé George, òun mà ń ló ti sọ ojúwòye tirẹ̀ wípé bóun ò bá ní parọ́, ó ní ó fi hàn gbangba wípé àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún ni wọ́n ti ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC lójúnà láti lè jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n jáwé olúborí nínú ètò ìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí Ọlábọ̀dé George bó ti sọ ọ̀rọ̀ náà ní ìpínlẹ̀ Èkó níbi ìpàdé kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn, òun ló ti kan ominú wípé bẹ́ẹ̀ni ó bá jẹ́ ìṣáká kó jẹ́ ìṣáká, bàbá sì jẹ́ ìṣòkò ká jẹ́ ìṣòkò. Ó ní èwo ni ọ̀ṣáká ìṣòkò, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ láti máa rí àwọn tí wọ́n jẹ́ àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò tá a wà yìí kí wọ́n máa ṣiṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú náà tí wọ́n wá ìṣubú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní gbogbo àlùwàlá olóńgbò àwọn àgbààgbà kan nínú ẹgbẹ́ òṣèlú PDP kò ṣẹ̀yìn àti kọ́rẹ́ jẹ. Ó ní ẹran ọ̀hún tí wọ́n sì fẹ́ kó jẹ o ẹgbẹ́ òṣèlú APC òun ni wọ́n ń ṣiṣẹ́ ọ̀hún fún. Gẹ́gẹ́ bí Ọlábọ̀dé George ti sọ̀rọ̀ náà, ó wá ní ti ọ̀rọ̀ Àtíkù Abubakar, olóhùn yóò fi àsìkò ìrò Àtíkù Abubakar wípé láti bí 30 ọdún ó lé sẹ́yìn tó ti ń tiraka láti di ààrẹ orílẹ̀-èdè yìí tí ó sì tí ì débẹ̀. Ó ní tí ó bá fi dọdún 2027, olóhùn rọ Àtíkù Abubakar láti ṣe ní pẹ̀lẹ́kùtù wípé Ọlọ́run ọba òun ló yan orí adé ẹni tí ó bá dádè. Ó ní kò gba gidi bẹ́ẹ̀ sì ni kò gbágbára o. Ó ní bá Àtíkù ò bá lé ipò ààrẹ kó fi ipò ààrẹ sílẹ̀, ṣùgbọ́n kó jẹ́ ọ̀kan nínú àwọn igi lẹ́yìn ọgbà tí ó máa ṣe àtìlẹ́yìn ìtọ́nà fún àwọn tọ́lọ́run bá yàn sípò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní torí pé kì í ṣe oyè ìdílé èyí tí ẹnìkan yóò wá kókó ojúmọ́ láti débẹ̀. Gẹ́gẹ́ bí Ọlábọ̀dé George bó ti sọ ọ̀rọ̀ ọ̀hún, ó wá ní òun ní tòun. Ó ní láti ìgbà tí wọ́n ti dá ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, Ọlábọ̀dé George ní òun ò tí ì ṣe ẹgbẹ́ méjì rí láti ọdún tí wọ́n ti dálẹ̀. Ó nínú ibẹ̀ lòun ti ń jẹ tóun ti ń mu lòun ti ń ṣe gbogbo nǹkan. Ó ní gbogbo àwọn tí wọ́n sì mọ̀ òun ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n mọ̀ òun mọ̀. Gẹ́gẹ́ bí Ọlábọ̀dé George bó ti sọ ọ̀rọ̀ náà láàrin àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Ọlọ́run kò bá mi gbọ́ wọn sókè. Mo promise wọn ní àmútírí o wípé it's very nice. Ó dàbí wípé mo gbàgbé sáìsì ibì kan tán mu ni. Wọ́n kàn ní kí ni káwọn fi fún Dr. Zabi fún ẹ̀bùn kérésìmesì. Ẹ ṣé gan ni. Oh, yeah, Maruki, God bless you. Now, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, gbogbo àwọn ẹbí tá a ní ẹ jẹ́ a fà wọ́n létí. Ètí máa gbé wá láti yẹn sìn fún àwọn tó jẹ́ wípé wọ́n lọ lé kérésìmesì, wọ́n lọ lé December. Bóyá káwọn tiẹ̀ fi àwa àyè kan sílẹ̀ tó máa jẹ́ pé bóyá tó bá wọ́n ní bó bá ṣe gbà bóyá ayé bá ṣe gbà lọ́n ṣe máa ṣe. Òun ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ń sìn toró ti dójú ẹ̀ bó bá ṣe gbà òun ni kéèyàn lè ṣe. Tó bá jẹ́ pé lẹ́yìn ọdún ni lèèyàn mọ̀ wípé òun lè lọ́ọ́ lé kó jẹ́ gbà yín ló máa fi lé sí. Kò yẹ yín sìn ọdún òní di wà mẹ́rù lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún wa tó rí eléyìí òun náà ló tún máa rẹ́ mi ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, bẹ́ẹ̀ náà ni àwọn youth náà ní àwọn mega rally tó ń ṣe alákòóso àti àtìlẹ́yìn wípé báwo ni àwọn youth wa báwo la máa fọwọ́sowọ́pọ̀ tí Ọlọ́run máa lè lò wá láti gbé ẹrù yìí dé orí. A máa play jingle wọn nínú fídíò yìí náà. Ọjọ́ tó máa jẹ́ gbogbo àwọn tó máa wà ńbẹ̀ ó wà nínú jingle yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbogbo ẹ̀yin olólùfẹ́ wípé báwo la ṣe máa bọ́ nínú oko ẹrú. Ẹ má gbàgbé láti bá wa share ètò yìí so that àwọn ẹlòmíín náà lè darapọ̀ mọ́ wa lọ́jọ́ náà. Àti ìpò tó ẹ jẹ́ ká lọ pọ̀ sí wa. Ìrìn àjò ọdún kan k'Ọlọ́run má jẹ́ kó di ẹgbẹ̀rún ọdún mọ́ wa lọ́wọ́ agbára lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní Yorùbá ò dáa. Ẹ jẹ́ ká prove fún wọn wípé irọ́ náà pa. Yorùbá dáa bọ̀ ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Àní sí pẹ̀lú òkú ẹ̀.
nǹkan yẹn ti bàjẹ́ kò ń ṣe lákòókò wa yìí ni ẹ máa rí wípé táwọn èèyàn tó bá ń rí fà sáwọn nǹkan wọn máa sọ ìgbáyé awólẹ̀ ìgbáyé kìnnìkan ṣáwa la ṣẹ̀ nígbàyé awólẹ̀ ni ilẹ̀ tó ti wó ti wó lọ àwa la wà láyé ń sìn bọ̀kọ́ lòun kò ṣe dáadáa fún wa báwo la wá ṣe fẹ́ tún ṣe báwo la fẹ́ ṣe jọ fọwọ́sowọ́pọ̀ òun làwa náà là ń gbègbèsè nísìn adẹ̀ kí bàbá wa ológun lolúwa nínú tó jẹ́ chairman omega rally tó tún jẹ́ chairman fún àwọn youth ní gbogbo diaspora tí omiyo jẹ́ chairman fún àwọn youth ní home base ní agbára lọ́wọ́ ọlọ́run kò ní sún wọn kò ní rẹ̀ wọ́n akí bàbá wa ṣe Sunday Igboho náà bẹ́ẹ̀ náà bàlá akí bàbá wa Akíntóyè adẹ̀ kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń sì nígbàgbọ́ wípé àní ilẹ̀kùn tá à ń kàn yìí lágbára lọ́wọ́ ọlọ́run ìbéèrè ló máa já sí kí gbogbo world media gbogbo ọmọ ẹgbẹ́ world media lápapọ̀ lágbára lọ́wọ́ ọlọ́run àṣeyẹ la máa ṣe lágbára lọ́wọ́ ọlọ́run ọjọ́ òní tiwa wọn ò ní fẹ́ lòmíì wọn ò ní fi ṣe wá wọn ò ní bòpọ̀ ọmọ káwa mọ́lé ọdún náà ló ti ń lọ sópin kò ní dìwà mẹ́rù lọ lágbára lọ́wọ́ ọlọ́run a máa gbé polówó yẹn náà a máa gbé wọlé èyí tó tún kan di ọ̀rọ̀ Christmas ọ̀rọ̀ márùwà ọ̀rọ̀ gbogbo ẹ̀ náà máa tún gbé wọlé ẹ̀yìn eléyìí náà ẹ ṣé gan ni ẹ máa bá mi kálọ God bless you. Next level ní tọ̀tẹ̀ yìí tí Yorùbá Nation Youth pẹ̀lú àjọṣepọ̀ Yorùbá World Media ọmọ yẹn nàná fáyé lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ kí ló yẹ á ṣe ọ̀nà wo ló yẹ á gbà àti wípé ìgbésẹ̀ wo gan ló yẹ á gbé tó ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá lórí ètò ààbò ètò ọrọ̀ ajé ọrọ̀ àṣà àtọ̀rọ̀ òmìnira lápapọ̀ fún gbogbo ìran aládé. Ẹ já pàdé lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ 14 oṣù kejìlá déédéé aago 3 ọ̀sán Yorùbá Nation Style lábẹ́ àkóso bàbá wa Emeritus ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè àtolóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà lórí ìtàkùn ayélujára Zoom pẹ̀lú meeting ID 827-041-30613 passcode sì jẹ́ 567100. fàlàyé síwájú sí i ẹ kàn sí www.yorubanationyouth.org. bákan náà ni ẹ kàn sí Dr. Zabi aka Ayé Ọpẹ́yọ tí wọ́n jẹ́ Yorùbá World Media President, Comrade Ọláolúwa Adéníyì aka Bàbá Lẹ́kìtì home base chairman Yorùbá World Media, Comrade Ọláyọmí Kóìkì popularly known as Kóìkì Media, Comrade Olúwakẹ́mi Ìfẹ́olúwa known as Lady K. bákan náà ni ẹ lè kàn sí àwọn coordinator Yorùbá Nation Youth lágbègbè yín bẹ̀rẹ̀ látòrí Comrade Emmanuel Àkàlàmàgbò TV tí wọ́n jẹ́ Spain coordinator, Comrade Kẹ́hìndé Lawal Spain coordinator 2, Comrade Fásọmí Táíwò Kíkẹ́lọ́mọ Kuwait coordinator, Comrade Ilésànmí Fọlọ́wọ́ Germany coordinator, Comrade Káyọ̀dé Àjàó Adékọ́lá Greece coordinator, Comrade Ọládèjì Kabir Benin Republic coordinator, Comrade Asake Ade TV Morocco assistance coordinator, Comrade Adébáyọ̀ Òkìkíọlá Emmanuel Italy coordinator, Honourable Taofik Ọlárẹ̀wájú Àjàó Egypt chapter coordinator, Comrade George Ọlátúndé Dáṣọ Ghana coordinator, Comrade Táíwò Ọpẹ́yẹmí Germany coordinator 2, Comrade Adémọ́lá Isaac Ṣóbùkọ́lá South Africa coordinator, Comrade Comfort Délé Ireland coordinator, Comrade Bádéjọ Abíọ́dún Ismail Morocco coordinator, Comrade Abiodun Salau Canada coordinator, Honourable John Abídèmí Akíṣẹ̀tẹ̀ Mauritania coordinator, Comrade Olúfisáyọ̀ Olúyẹmí Ògúnṣèyítán Libya coordinator, Comrade Táíwò Ọládìran Ọládipúpọ̀ Ata coordinator, Comrade Johnson Ọláọlọ́runpọ̀ Philip Mexico coordinator, Comrade Gbọ́lá Adé UK coordinator, Comrade Noah Sanusi USA coordinator. fáfàní àwọn èèyàn wa nílé kàn sí Comrade Suleiman Akeem Lagos State coordinator, Comrade Digun Ọláníyì JP Ọ̀yọ́ State coordinator, Comrade Badmus Bọ́lájí Abíọ́dún Ogun State coordinator, Comrade Ìbílẹ̀kẹ̀ Olúfẹ́mi Kogi State coordinator, Comrade Imran Abdul Fatai Adeleke Kwara State coordinator, Comrade Adéwálé Abídèmí Saheed Ọ̀ṣun State coordinator, Comrade Àlùkò Ismaila Ọlárẹ̀wájú Èkìtì State coordinator, Comrade Fẹ́mi Tọ́pẹ́ Bọ́lọ́fìndé Ondo State coordinator. kí gbogbo ìbéèrè tó ń tàlàyé àti àmọ̀ràn síwájú wọn lọ tààrà sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Comrade Adéníyì known as Ọmọborí Owó Media tí wọ́n jẹ́ Assistant National Youth
youth leader in all diaspora àti United Arab Emirates chapter coordinator lórí +971-503-430-843 àbí engineer Lamid aka Yagboyaju technical director Yorùbá Nation Youth lórí +971-525-261-442 comrade Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọ́tóyọ̀lé aka Omeyo Southwest coordinator wọ́n ti jẹ́ home based youth leader lórí +234-703-717-3355 tàbí prophet Ayọ̀délé Ológunlolúwa gan tí wọ́n jẹ́ Yorùbá Nation national youth leader in all diaspora lórí +1-803-84. mo kí gbogbo ojú tí wò mí ti ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni ambassador Àkànfẹ́ Ìwò tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìṣètí torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. òun náà lẹ̀ ń wò yìí. oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. bákan náà ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pín wípé Ọlọ́run ò lè ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. ó wà ní iléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. kò tó síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ndù tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀. ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.